ẹ wá kọ́gbọ́n o. wá kọ́gbọ́n. wá kọ́gbọ́n. lábúlé wa lábúlé oníṣàná. ẹ wá kọ́gbọ́n o. wá kọ́gbọ́n. wá kọ́gbọ́n o. Kẹ́mi. Kẹ́mi. lábúlé wa wálé wa ò fẹ́. Láti alẹ́ àná tó o ti sùn. lábúlé Ilẹ̀ ti mọ́ lọ. Aago márùn-ún ti fẹ́ lù yìí. Ìdílé kò jẹ́ àṣẹ tá a ṣe. Mi ò ṣe nǹkan kan, mo ti sọ pé mi ò ṣe nǹkan wálé kan. wa ò O sọ pé o ò ṣe nǹkan kan lálẹ́ àná. Mo sì mọ̀ pé lẹ́ẹ̀tì fẹ́ mọ́ báyìí. Má wàá sọ àwàdà, má wàá sọ dòtò mọ́ mi lọ́wọ́. Tó padà ló fẹ́ dà, mi ò ṣe nǹkan kan. ifá kan ò Èyí ṣe gan náà, ṣé bí mi lórí? Èmi lówó orí rẹ o. Má sì jẹ́ kí n bínú kó o yẹ fèmí ló jẹ́ ṣe. Wọ́n máa lọ, wọ́n máa fún mi. Aláfúnmi. Tẹ bá wálé gbọ́, èmi náà nígbà tí mo ti ṣe fún. lékelèké ẹyẹ ní àparò ẹyẹ ní síbẹ̀síbẹ̀ wọn ò jẹ́ finú họra wọn. lékelèké ẹyẹ ní Ẹ kálẹ̀ o. àparò ẹyẹ ní síbẹ̀síbẹ̀ Ẹ̀yin ló wá wọn ní. ò jẹ́ finú họra wọn. aṣọ lékelèké funfun kò má parọ́ délé ẹni fọṣọ. Àwọn sọ̀rọ̀ kan o. Ẹ jẹ́ padà wọ́n. àṣírí adùn láyé lékelèké ó máa mọ̀. Ní nǹkan kan. Ẹyin bí kí n rí kẹ́bà yìí pọ̀ bóyá kí gbogbo lẹ́kún yìí ní èyí nǹkan kan. Mi ò rí nǹkan kan o. Ọ̀rẹ́ mi jẹ́ ajẹ́ lọ. Àbí ọ̀rùn kankan. Jẹ́ ẹ̀bà kó fẹ́ jálé. Ojú olóògbé ni ó bá kú tán lẹ̀ yìí àbúrò ògùn yóò. Mo fẹ́ ká àti pàdé wá síbò. Torí bí mo ṣe wáyé báyìí, mo wá rálé lórí tiwọn. Mi ò lè fẹ́ kó lọ sọ fọ́kọ̀ mi lé. Kò sẹ́ni kankan tó mọ̀ gbà tó ń wọlé, kò sẹ́ni kankan tó mọ̀ gbà tó ń jáde. Àwọn sọ fún mi pé ọkọ ọmọ wa bíbá náà bí náà ló mọ wá. Ìyàwó rẹ̀ lọ kọ́. Ìyàwó mi ẹ̀sìn láti dọ́tọ̀ tí wọ́n aṣọ bá pàdé rí àbí ọ̀rẹ́ ni sódò ọlọ́nà rí. Ẹ̀yin gbà wọ́n láti wá. Ìgbà tó láti fẹ́ náà ní ìgbà àti ní ọlọ́sìn káté yìí. lábúlé wa a ò fẹ́ rúkèrú dò. lábúlé wa a ò fẹ́ kú mọ́. ìkówó jẹ lábúlé wa àní kó dópin o. ẹlẹ́yàmẹ̀yà kó dópin lábúlé wa. rúkèrú dò yìí o kó dópin lábúlé wa. lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sílẹ̀ o. Lásìkò àwà yìí. balẹ̀ máa tó tí balẹ̀ bá Ó wà lọ lọ síbẹ̀ ló sì àgbẹ̀ ìpínlẹ̀ ó lọ ìlú wa fún mi bẹ́ẹ̀. ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ Màá sọ́wọ́ mẹ́. Mo ti gbàgbé ó ń bẹ́nu yàrá kejì náà ó lọ síbẹ̀ yìí rẹ̀ bó o bá ti mú ó wà lọ sọ́jà ó lọ ohun tèmi yóò jẹ́ pé ìjẹ́ ti gbé aya mi ó ṣe ó ṣe ó ó ṣe ó abúlé ńlá òun ayé rọ̀dà. abúlé tó kún fún oríṣiríṣi ènìyàn ọkùnrin Kí ló sọ? Kẹ́mi! Kí ló dé? Kí ló sọ? Kẹ́mi! Díẹ̀. Ṣé o wá sí? Kò sí kankan. Kò sí kankan. Báwo sì ń gbọ́ kẹ́mi kó dàbí pé èmi tí mo wà ní ilé kejì mo ti ń gbọ́ kẹ́mi o lójú wọn bọ̀ kí ló dé tó ń gbẹ́ bí owó tó ń bá. Kò sí kankan. Lọ́nà láàgó bẹ́ẹ̀ tó bá yẹ kẹ̀jẹ́ báyìí. Kò sí. Kò sí kankan. Ó sùn. Báyọ̀ kájí kẹ́mi. Ó láwọn ọ̀rọ̀ kan tí mo ṣe fẹ́ Kò ní dìde báyìí ó sùn. Tó bá ti sùn kò fẹ́ kẹ́ jí o. Kò ní dìde. Ẹjọ́ sùn. Tó bá ti jí ní wàá pè é wọlé. ọ̀rọ̀ tí mo fẹ́ dín náà ó lè méjì péré ṣọ́ọ̀kù ní ìwọ fẹ́. Kí ló dé tó ń gbẹ́ bí owó ojú omi báyìí?
Bánjí ọ̀rọ̀ tí mo kọ̀ọ̀kan jí. ó ti sùn ó ti sùn ẹ má jí ẹ fẹ́ ká jí òun ó ti sùn ó sùn. ọmọ ẹ ti tutù bí omi àmú. ẹ pa mí lẹ má pa mí. ó ní nǹkan lékè mọ́ kíta kò sí wàhálà orí òkú tó ṣe ẹsẹ̀ rẹ̀ kàn yọ ọ̀tá ni. yé ló fi mọ́ ká. mo ti ṣe. ò sì ṣe. mo ṣàgbá kó. nǹkan bẹ́lẹ̀ yìí máa ń rún mi so. mo ti ṣe ilé ìtàn. balẹ̀ àánú o gbé ilé balẹ̀ lánàá àbálẹ̀ abúlé oníṣàlẹ̀. ẹ bò mí láti rí. ilé balẹ̀ ẹ bí jà lọ sí balẹ̀. sọ́ọ̀mù pé tí n bá bọ̀ láti gbé ilé. mo ti ṣe ilé ìṣe o. arákùnrin kí ló ló ṣẹlẹ̀. káró lè balẹ̀ káró lè bàbá olóye. tẹ̀lé tí mò ń gbọ́ pé kẹ́mi nínú ìyẹ̀wù rẹ̀ àbí gédé kẹ́mi kọ́ ló pẹ̀. èmi ni. mo á rí pé kẹ́mi ti ń gbé ẹ̀ẹ̀mẹta ẹ̀ẹ̀mẹrin àìsí ìgbélé ẹni ká fọrùn lọ ní àbí tó ṣe bí òwe sọ. mo ṣe fóònù yàrá ọ̀dọ̀ mi bá tẹ̀lé kò fẹ́ sílẹ̀kùn ọwọ́ mi mo sá tì àgàrán dí ilẹ̀kùn ẹ̀ báyìí bí ìjà wọlé mo rí ó ti lù lágùn bẹ́ẹ̀ tó bá kẹ̀kẹ́ tí ń gbèsè gìsì. kí ló dé kí ló mú ọ kí ló dé tó ń gbọ̀n báyìí ó ní ẹyin kinní kan ni o ìgbà ni o àwọn ọ̀hún wa bá ń jí kẹ́mi ó ní tó bá ti sun ẹnì kékeré jì ó ló ń sùn ni ẹ̀gbọ́n òun náà ló tún sọ pé ó ń sùn ní ọ̀dà náà wọ́n ṣe ìyọnu jẹ́ ń jí fúnra mi. mo bá yí omi pẹ́ àti wọn gẹ̀gẹ̀ ó kú ni wọ́n wá wò pé ó dé pariwo ẹ dákun ẹgbẹ́ ṣàánú mo ní mo ti gbọ́ ṣùgbọ́n àdé ọ̀dọ̀ bá lè abúlé oníṣàlẹ̀ wọ́n wá wò pé tí n bá ní kó wà lóde kó tó di pé mo fi ṣáláàtù kàrú mi nànà omi ó lè nà pápá bora bó ṣe dàfẹ́ mọ́júmọ́ yìí bí mo ṣe lọ jí ọ̀rẹ́ wa nù ọ̀rẹ́ wa báyìí kásá báyìí káwò di o ọ̀rẹ́ wa ti dáná orí pààyàn baálé wo sì gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ṣe. ìgbọ́ ṣé lóòótọ́ ló pààyàn. ìwọ kọ́ ló pa sẹ́mi mọ́ wa pa nígbà tó fọ àtọwá lẹ́lẹ́rìí ẹ̀. ìgbọ́ ìwọ lẹ́lẹ́rìí. ẹ ṣeun bàbá olóyè ẹ pẹ́ fún wa ẹ wò ẹ ní sí wí o ẹ̀sìn bẹ́ẹ̀ sí bá wa tó àbúrò àtàwọn ẹ̀yin bàbá wa lóòótọ́ èmi àti ọ̀rẹ́ mi lájọ jẹun lálẹ́ àná. ọ̀rọ̀ yìí kò tí ń dà pọ̀ ṣé ojú rẹ ló ṣe pa nígbà tí ó wá lálẹ́ àná tó ní pé ẹ̀yin jẹ lọ́wọ́. rárá o tó fi pákọ́ o bá a ṣe jẹun tán ǹjẹ́ ìlú tó wọlé mi lọ sùn ló bá di láfẹ̀mọ́jú ìlọ́rẹ́ wa èyí bá dé ló bá yí kásá báyìí tán ọ̀rẹ́ wa ti pààyàn nílẹ̀ adé. ọkọ mi ọ̀rẹ́dẹ́lẹ̀ yìí yóò ẹ wò ẹ má bá òpó lọlé olóró ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe ọmọkùnrin tẹ̀ ń wò yìí oníṣìnà ohun tójú oníṣìnà dẹ̀ máa ń rí lẹ́rí yẹn ṣé ọmọkùnrin tó ń wò yìí kò sí nǹkan tí ó mọ̀ ń pa ọ̀rọ̀ yìí o òwe Yorùbá kan sọ pé a kì í dákẹ́ ká dáràn a kì í wòsùn ká sì wí nǹkan tó ọmọkùnrin yìí ṣe ni àmọ́ ṣé wàá rí wọ ìdájọ́ mi rèé ẹ tì mọ́nú túbú pẹ̀lú iṣẹ́ àṣekára bóyá ẹ rẹ. tínú bá bí bàbá tó gbọ́mọdún sẹ́rù tínú bá bí bàbá tó gbọ́mọdún sínú ìyà lọ inú bàbá bá rọ̀ tán inú ẹrù lè máa rọ̀ o àní lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sí ilẹ̀ o lábúlé wa a ò fẹ́ rúkèrúdò lábúlé wa a ò fẹ́ kú ojúmọ́ ìkówójẹ lábúlé wa àní kó dópin o ẹlẹ́yàmẹ̀yà kó dópin lábúlé wa rúkèrúdò yìí o kó dópin lábúlé wa lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sílẹ̀ o balẹ̀ máa tó dé tí
balẹ̀ bá lọ dé pẹ́rẹ́ o balẹ̀ máa fárígá ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ wá kọ́gbọ́n o. wá kọ́gbọ́n wá kọ́gbọ́n lábúlé wa lábúlé oníṣàná. Abúlé oníṣàná abúlé ńlá abúlé tó kún fún oríṣiríṣi ènìyàn ọkùnrin obìnrin bọ̀rọ̀kìnní tálákà gbogbo ènìyàn pátá ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa bá wa bọ̀ lábúlé oníṣàná kí ló ń ṣẹlẹ̀ gangan lábúlé oníṣàná gbogbo rẹ̀ pátápátá lẹ́ẹ̀ máa fi kẹ́kọ̀ọ́ nínú sinimá wa Abúlé Oníṣàná.